Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Muswobi. Thank you. Moussa Dura Foshuba Saidi Akwelaye. Ouniye Ele Shami. Oton. Adébitan ene kan hale. Oun la chadura yen Ele Shami yen de lefe eran e didigon. Chefi ulele yo. Ele yo beni konja modaduro ni yo. Ewo mi re ijo wo mo ti bere re fuji ti pe ti pe gbogbo awon te wi won ba mi ni bere fuji ni ati n fowo se nkan re ka won to bere lasan a o pariwo ni e ma je ka ma deru barawa se roshu pa saidi o ma be okuta ni ile ya elo oduru aburo mi ni eje mi ni jeje si baba to ibu mi eyan mi tun ni lodu fe se mo to je be omo ya mi ni olugbogbo ti lati n gbenu leedi ti n soro ya mi ti n wole lala isilekun ye pa imole kunle afeni ti o ba da fun lo ma ni kite lomi ma ma da ki lo supa se ta wa gan o se kunle ko seni to lo won ba oponle akan hale mora wa ni ati je ati mu ni yeje si ise gbo igba ti barista ku toyin ta fi uko li ti oyin la oloro ogun owo lajo nse se be ko ni kunle alawo be ni kan ja alawo be ni kan binu aye da te iso ko so amo mi oni korin pupo nbi iwo gangan ni wo mo oni fe do mi se to ba je ti kan ta cassette ni won ba ti mo kan ise ko ti ta cassette ni se wo gan onira alawa de owo mogo o ti do sibe bi n ba ti korin die alawa de osupa teyin lorun ka mama isagidi rara ma ti ja bere oro siso Adisaba ale oko lo seun Mora disa re ko Adisa nawo Obo ni baba ekun ma fara soko Oni mo bare owo seun omo kuku ekun omo kere lu gogogo abi eyo lomo O kere lu gogogo abi eyo lomo mo kere lu gogogo abi eyo lomo iya o iya awa ira fe keri le ta ko da le soro awa ira fe keri le ta ko da le soro sabiu ati sawo oti na mewo mewo loju ati sawo oti na mewo mewo loju ayi to je pe ba se pe ba lo je Hello.
Hello. Awusubi ayi mino saito niroji Bismillahi rahmani rahim Mo foruko lahun bere Nitori ejire Mo foruko lahun bere Tori tai kan imi Ejire ara asogun Adun jo bi mi Oba omo Ejire ara asogun Adun jo bi mi Oba omo Rejoice with you, omo pele mo wole, kukale shikoni, eni ba fe se party. Si on fait ça, on ne peut pas faire ça. On ne peut pas faire ça. On Ala o to redi eledi e omo ofisa ta ko gbe koji ko toro eledi e o gbodo pariwo edi e lo ririn kurin mo n ba ta e kon mi yo lowo lowo edun jobi Emi omo pe ta ekoyin lo nse nkan ejo owo eyan kan ni won san fun mi Igba ti mo de bi ni mo ri pa won meji e ma san won enikan to ku kin to korin
ṣùgbọ́n mo bẹ̀rù méjì. Ìyẹn ló jẹ́ kí n tètè gbẹ́nu sí microphone kí n máa kọrin. Ẹ má ṣe fèjì rẹ̀ ṣe eré o, ẹ má ṣe fèjì rẹ̀ ṣe eré. Torí ọmọ méjì wọn yàtọ̀, ẹ má ṣe fèjì rẹ̀ ṣe eré. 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 Torí ọmọ méjì wọn yàtọ̀, ẹ má ṣe fèjì rẹ̀ ṣe eré. Mélòó fè jìrẹ̀ ta yín o, mélòó fè jìrẹ̀ ta yín. Mélòó fè jìrẹ̀ ta yín, mẹ́jọ fè jìrẹ̀ ta yín. Torí wọ́n wúlò lọ́mọ gidi, mẹ́jọ fè jìrẹ̀ ta yín. Ẹ má ṣe fè jìrẹ̀ ṣe rẹ̀. Ẹ má ṣe fè jìrẹ̀. Ẹ má ṣe fèjì rẹ̀ ṣe eré. Ẹ má ṣe fèjì rẹ̀ ṣe eré. Torí wọ́n wúlò lọ. Ẹ má ṣe fèjì rẹ̀ ṣe eré. Wíní-wíní lójú orogún. Ìjíwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Gúnmí bẹ̀rẹ̀ lé nàmí kí n padà sẹ́yìn. Òbá bí n báyọ̀ ọmọ wọlé alákìísà. Ó sọ tó nígbà aṣọ. Happy birthday to you, Taikoin. Ìní ni 22 nù fẹ́ ń bá. Nínú Sayan làwọn àtàgbẹ́ ń ṣeré 2020. Sayan Ife Center. Mò ń kọrin fún Taikoin lọ́wọ́lọ́wọ́. Ìjìrẹ́ ara ìṣokùn obìnrin ni wọ́n. Tí ń bá pe bọ́sẹ̀, àwọn méjèèjì ni mò ń dá àrúkọ. Bọ̀sẹ̀ dé o, bọ̀sẹ̀ dé o. Ènì náà tún jẹ́ ọjọ́ ọ̀sẹ̀, ọjọ́ ẹ̀sìn. Ọjọ́ Sunday làbí wọn sáyé. Mélòó fèjì rẹ̀ ta yín o, mẹ́jẹ̀ fèjì rẹ̀ ta yín. Mẹ́jẹ̀ fèjì rẹ̀ ta yín o, mẹ́jẹ̀ fèjì rẹ̀ ta yín. Orí wọn bí mádàrí kan ni mẹ́jẹ̀ fèjì rẹ̀ ta yín. Mẹ́jẹ̀ fèjì rẹ̀ ṣe eré o, mẹ́jẹ̀ fèjì rẹ̀ ṣe eré. Mẹ́jẹ̀ fèjì rẹ̀ ṣe eré o, mẹ́jẹ̀ fèjì rẹ̀ ṣe eré. Torí wọ́n wúlò lọ́bẹ̀rẹ̀. Mẹ́jẹ̀ fèjì rẹ̀ ṣe eré. Ẹni fẹ́ fèjì sí ilé o, kó tọ́jú ẹ gidi. Àwúrẹ́ kan ni. Ẹni bá fẹ́ bèjì sílé, kò nídìí kó máa ṣàwúrẹ́ kiri. À ń ṣiṣẹ́ bùkún lọ́dọ̀ṣẹ̀lẹ̀, ìyẹn ò sí mọ́. Bàbá fa ẹbá mi ṣàdúrà o, kọjá mi ó ta, ìyẹn ò sí mọ́. Àwúrẹ́ ti ń bẹ nínú ilé ẹ, oògùn owó ni wọn. Tó bá ti ń tọ́jú wọn, tó bá ti ń fẹ̀mí ṣàdúrà fún ẹ. Nǹkan ẹ á máa gòkè. Béèyàn bá bí bèjì àlàwọ̀ àdé, kò nídìí àdúrà kankan ju pé kọ́lọ́hún ṣọ́hun bàbára fíá. Tó bá ti ń tọ́jú ìbejì nínú ilé, gbogbo ohun tó bá bá wọlé a sì máa yọrí sí rere. Ò bẹ́ kì í ṣi bẹ́kẹ́ṣẹ́, ò fẹsẹ̀ méjèèjì bẹ́ sílẹ̀ lákìísà. Ó do nígbà aṣọ ọkọ ǹbá bí. Èjì ló wọ́ létọ́ mi o, oyún kan èèyàn méjì. Àwa ayé mayan rẹ̀ ẹ̀dùn jọ bí. Mẹ́jẹ̀ fèjì rẹ̀ ta yín o, mẹ́jẹ̀ fèjì rẹ̀ ṣeré.
wọn wúlò kún pọ̀ jù o méjì méjì rẹ ṣe mé. méjì méjì rẹ ṣe rẹ o méjì méjì rẹ ṣe rẹ méjì méjì rẹ ṣe rẹ o méjì méjì rẹ ṣe rẹ. torí wọn wúlò lọ́dọ̀ mi méjì méjì rẹ ṣe rẹ. Only 15 years ago, tabi won saye. Won ti gbe ju bili kan le ni o. 50 years ba wa saba. Emi a se pupo odun laye. E se 60. E se 70. E du jo bi. Ara asoko won ba omo. O ba bi ba yo omo wole alaki saudo ni ba so wini wini loju oko eju ara loju ya e àwọn ọmọ aládéṣèlú aládéṣèlú ló bí wọn ọlọmọ ṣùgbọ́n bọ́rọ̀ dé ní Taiwo tó fi ṣọkọ. Adéyanjú lọkọ Kẹ́hìndé ọmọ Kẹ́hìndé mi òun nìyá jídéjídé. Táyé lolú mamọlá yín ká mamọlá wùmí mama ṣẹ̀rífá mama ìyanu ọlọ́run ọba Kẹ́hìndé mi bọ́sẹ̀ èdè lòun náà ń jẹ Ọlájídé mama jídé mama wùmí mama oyin kan sọlá mama ọdún ayọ̀ mama Fẹ́mi méjì méjì rẹ táyín o méjì méjì rẹ ṣeré. Ẹni bá fèjì rẹ sílé o kó tọ́jú ẹ gidigidi. Ẹni bèjì rẹ lọ́mọ kó tọ́jú èjì rẹ gidi. Torí wọ́n wúlò lọ́mọ pọ̀ ju omi kẹ́ fèjì rẹ báyìí o. Ẹni bèjì rẹ ṣe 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 fẹsẹ̀ méjèèjì bẹ́sílẹ̀ alákìsà odò ní ìbáṣọ. Gbogbo mo ṣe àjínà àjínà club ọkùnṣí torí èjì rẹ náà ṣe wá bí. Alibe ń bẹ́ ní joko torí èjì rẹ náà ṣe wá bí. Báyìí kan yìí ẹdun jọ bí. Èjì rẹ ọ̀kẹ́ àbí ayọ̀ àbí olúko. Thank you.
alawade mi ko Remi ku kale ologun dudu ayajo ojo ibi eni Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV, Muswobi.